Ọlágòkè ó mọ̀mọ́ kú ọdún. Fìgbàyẹmí tí ń sọjọ́bí lónìí, mo pé òkú ọdún. Ó sì kú àṣeyẹ ọmọ wọn l'Ondo Ẹ̀kìmọ̀ Ògún. Dákun mọ́ dágọ́jọgọ́jọ ní ọdún ẹ lóde. Ìwọ onírèlẹ̀ ọmọ ọ̀gá ni. Àrídùnnú rẹ̀ kò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ọlágòkè, mo pé òkú ọdún tuntun, òkú ìgbà tuntun, òkú àrà ọ̀tun. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àjíǹde ara yóò mọ̀ jẹ́, ara rẹ yóò sì mọ́lé ní. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba òhòrè gangan. Ọlágòkè Àjíkẹ́ smart babe ló rán mi wá o. Iye òun ló rán mi wá, òun ló ní wá kí yọ. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kó nínú rẹ̀, oníwà ire, ọlọ́kan ire, aláyé ire tí ń sọjọ́bí lónìí. Ó láṣẹ ìsàmọ́dún pípẹ́ ọdún ayọ̀, ọdún ire, ọdún ìdùnnú lọ́mọ ṣe. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrò, wàá mọ̀ rí ṣe ni. Àìsàn wá ní kán ọ́, Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Wàá dàgbà wà dògbò nílé ayé, ikú òjijì ò wá nípa ọ́. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lẹ̀ yípẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Ọlágòkè Fìgbàyẹmí, ṣebí wọ́n láláṣẹ àtolùdarí challenges in marriage. Dákun mọ́ gbádùn tí ò jàre ọdún ẹ lóde. Ìwọ onírèlẹ̀ ọmọ ọ̀gá ni. Àjò ló wà wá kéré òkò délé. Ò ní parẹ́ ṣáájú, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ l'Èdùmàrè ọba, iná wá délé àwọn bàbá rẹ̀. Ọlágòkè járe lé o. Fìgbàyẹmí dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mébí wọn lọmọ wọn l'Ondo Ẹ̀kìmọ̀ Ògún. Ọmọ rẹ̀ ìjàjà Ògún Ṣẹ̀túndé o. Ondo mi bẹ́ẹ̀ lẹ́yìn oníjàjà mọ́. Ọ̀jàjà ni wọ́n mọ̀ pé yín bó bá dọ̀la. Ará lágbẹ̀dẹ wọn kì í tẹ́wọ́ gbowó. Wọ́n pè ń dálẹ̀ kí n mọ́ lọ. Ìrèmọ̀gún mo ti ń bọ̀ o. Bá mi mọ́kọ́ wá, bí wọn náà bá ń bọ̀ dákun bá mi má dá wa o. Torí tọlọ́kọ́tàlá dání ó mọ̀rọ̀ lọ́nà oko. Èjì ń gbé ní ará lágbẹ̀dẹ ọmọ rẹ̀ ìjàjà Ògún Ṣẹ̀túndé o. Ìrèmọ̀gún ni yíyan, Ìrèmọ̀gún ni yíyan máa wíṣẹ́. Ọmọ òwúlẹ̀ wúwo, ará lágbẹ̀dẹ ọmọ àwọ̀ ìtún ìrọ̀. Mẹ́bí wọn lọmọ rọ́wọ́rọ́wọ́ o. Ọmọ fínà, èjì tọ́lá dáadọ̀ kéde. Náà ń pọ̀ ìkìlẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Rí bí n bá tètè dáyé. Akanni ọmọ alágbẹ̀dẹ ní bámọ̀ ṣe. Máa dùn wò lójú, máa dùn wò lẹ́nu. Máa wá ságbọ̀n sálẹ̀ mi wọ̀nyí. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọlágòkè mo ló kú ọdún. Fìgbàyẹmí mo ló sì kú àṣeyẹ ni. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Oúnjẹ tán bá ní tarí nǹkan ewì kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Abíbọ́lá ìtara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.